أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله يا ربنا الله يا اغفر لنا الله يا ربنا الله يا اغفر لنا. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم. وعليكم السلام يا ولدا. Aláṣẹṣe ni mí, dákun wá foríjì mi. Ẹ̀ṣẹ̀ mi pọ̀ púpọ̀, dákun wá yááfì mi. Ẹ̀ṣẹ̀ tó pamọ́ ni àtèyí tó hàn ní. Ojú kúrò fún mi, dákun wá foríjì mi. Allahu ya, Allahu ya. Ẹ bá wọlé kẹ́ bá ṣíà ẹ̀. Inshallah. Single parental causes, prevention, consequences and solution. Inshallah. Aki alájà wa Adébíyìnpé Bọ́lájí Atúnraṣe Abiru. Inshallah. Àwọn guest speaker wọn ti wà ní ìkàlẹ̀. Inshallah. Wọ́n máa bá gbójú wo single parental. Kí ni fà á? Báwo la ṣe lè dábọ̀ ẹ̀? Kí láwọn nǹkan tó tún lè fà láwùjọ wa? Kí la tún lè fi yanjú ẹ̀? Inshallah. Ẹ jẹ́ á wọlé. À ń kí Alhaja wa Fadila. Inshallah. Àfi ti Ọlọ́run, àfi ti Islam, àfi kí wọn. Bákan náà, a kí ìyá wa Rashida Akínsọ́lá kọ́lọ̀mbà kí àwọn náà. Ya Allahu yaghfir lana. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Raditu billahi rabba wa bil islamu dina wa bi Muhammadin nabiyya wa rasulan wa bil qur'ani imaman wa dalilan wa bil qiblataini wa bil mu'minina ikhwa. Alhamdulillah adada alki warida nafsi wasinnata arshi wa midada kalmati. Alhamdulillah rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run. A ṣe ẹ̀yìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọba tó jẹ́ a máa bẹ ní gbogbo ìgbà. Ọba tí ó jẹ́ a máa rí òun náà sí ní gbogbo ìgbà. Àìní sí mọ́ Ọlọ́run má fi ṣe tẹ̀lé fún wa. Ọlọ́run gbọ́ Ọlọ́run. Gbogbo tí a fẹ́ Ọlọ́run tó fún wa. Èyí tá a fẹ́ Ọlọ́run lè jìnnà sí wa. Inshallah lénìí a máa pàdé àwọn Alhaja wa Akéwúṣọlá. Inshallah bákan náà a tún máa pàdé àwọn ìyá wa Alhaja wa Fadila Adébísí. Inshallah táwọn náà máa bá gbójú o the single parenting causes, prevention, consequences and solution. Eléyìí tó wà láwùjọ wa lénìí Inshallah tó jẹ́ pé wọ́n máa dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Gbogbo tí wọ́n bá wa sọ lénìí Ọlọ́run bá ṣe gbé tí ọ̀tún wa wọlé Ọlọ́run má jẹ́ ó gba tòsí jáde. Ọlọ́run gbọ́ Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. À ń kí ìyá wa Alhaja wa Adébísí Fadila. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ẹ bá ṣe fóònù yẹn kí a lè rí yín dáadáa. Ibi ojú yín nìkan la ń rí. Ẹ bá gbé sókè ẹ̀. Náà. Mashallah. Bákan náà a kí ìyá wa Akéwúṣọlá. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam, alhamdulillah ala kulli hali. A wá lọ sí ọ̀dọ̀ Alhaja wa Fadila Adébísí Inshallah. Ibi tí wọ́n máa bá wa gbójú wo the term parenting. Kí la ń pè ní parenting gangan? What is the term parenting? Inshallah. Bismillah. Mashallah. Kota illa billahi. Assalamu alaikum. Ṣé ohùn mi lọ sókè? Ó lọ sókè. Mashallah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. In the name of Allah Azza wa Jalla subhanahu wa ta'ala. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalam ala rasulil karim. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam wa ala alihi wa ashabihi ajma'in. Alhamdulillah, amdan, alhamdulillah, shukran, alhamdulillah, la hawla, alhamdulillah, rabbil alamin. We praise Allah, we adore Him, we glorify Him, we send Him all adorations upon all conditions. We send blessings to Prophet Muhammad sallallahu alaihi wasallam, his household, his companions. May Allah Azza wa Jalla bless all of them to the day of Qiyamah. And Ameen. every one of us, including our offspring, can we say Amen? Ameen ya Allah. Rabbi Ishirali Sadri wa Yansirili Amuri wa Alul Ukidata min lisani yafqahu qawli waj'al wazira min ahli Aruni akhi ushuduru bi asiri washiriki fi amuri kenu zabia kan keziran wa nusikura kan keziran inaka kunta bina baziran qala qad Tita utita sulaka ya Musa. Kulu kola kodi utita Sulaka sulaka ya Musa. moji tumbi sirri ina la sayutiluhu ina la yuslihu amala almusidin wala haula wala quwwata illa billahi aliyil azim. Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, à ń fàsìkò yìí kí yín káàbọ̀ sórí ètò tí ìjọ Nasrullah Fati tí ẹ̀ka orílẹ̀-èdè Amẹ́ríkà tó papọ̀ mọ́ Canada tí wọ́n gbé kalẹ̀ fún àǹfààní tolórí tẹlẹ́mù tí gbogbo mùtúmùwà jákèjádò orílẹ̀-èdè àgbáyé. A máa dúpẹ́ lọ́wọ́ àwọn tọ́lọ́run fi irú ètò bàǹtàbàǹtà báyìí rán. Tí Ọlọ́run ò bá gbé kalẹ̀ báyìí kò sẹ́ni tó fẹ́ mú Ọlọ́run sí i. A wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín tí Ọlọ́run tó fi ojú ọ̀nà tó fi tọ̀ríkọ̀ yìí tó fi jíǹkí yín kọ́lọ́run kó má daṣẹ́ ìlú yín láyà o. Àmín ya Allah. Kọ́lọ́run Àmín. kí ó gbà ní bàádà kó má jọjọ́ aburú fún wa lọ́jọ́ gbéǹde. Allahumma Àwa àmín. dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣagbátẹrù ètò yìí tí ẹ̀ ń jẹ́ kó ní lọ síwájú. A máa kí yín, a lù yín lọ́gọ ẹnu. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣàdéhùn pẹ̀létò yìí tó jẹ́ pé gbogbo ìgbà tó bá ti gorí afẹ́fẹ́ ibikíbi yòówù tẹ́ lè wà lórílẹ̀-èdè àgbáyé, ẹ ti hook up sí wọn, ẹ ti sọ wípé a gbọ́dọ̀ jọ máa bá a bọ̀ ni. Tó bá dijọ́ gbéǹde, Ọlọ́run á wọlá gbogbo àsìkò tẹ́ ń filẹ̀ yìí náà, Ọlọ́run á fi rajàre fún yín níjọ́ Àmín ya àgbéǹde. Allah. Àmín ya Gbogbo Allah. wa la máa kíra wa ìlà sàlámà Salama. nínú ọgbà àdẹ̀rábì akísẹ̀ ìdílé moxinin. Wọ́n ní pé lénìí wọ́n la fẹ́ máa bójú wo ètò ìmójútó, ètò bíbí, ètò níní, ètò títọ́, ètò rírán, ètò ìbáwí, ètò ṣáì, ètò níjọ́ kíkan, ètò níjọ́ tó bá dùn, ètò níjọ́ tí kò ṣeé sọ fún yàn, ètò níjọ́ tó bá jiná tó ṣeé fi hàn sí gbogbo aráyé pé tọ̀, ẹ wá wo ohun ọmọ ṣe ọmọ, ẹ wá wo ohun ọmọ ṣe o. Wọ́n ní a fẹ́ bójú wo bí a ṣe ń tọ́mọ. Yàtọ̀ sí pé ó jẹ́lẹ̀ káàárọ̀ òjíire,
wọ́n ní a fẹ́ bójú wo ìlànà ẹ̀sìn tí à ń sìn, ìlànà ẹ̀sìn Islam. Kí ni ojú tí Islam fi wo ìtọ́mọ? If there's no conceptualization, there cannot be rearing, there cannot be execution. There must be conceptualization. But let us look at different studies, their stand on parenting. When we look at it from Encyclopedia Britannica, it regarded parenting in a nutshell as the process of raising children and providing them with protection and care in order to ensure healthy development into adulthood. Okay, let's look at it from their American concept and the Canadian case study. The American Association of Psychologists, they look at it from 3 different angles. They said in parenting, you must ensure that the children are healthy, are safety. You must ensure their healthiness and their safetyness. Okay, they said again, they move on again and said, you must prepare them for life. A productive one. Into what? Into adulthood. The third leg to it, they said, in parenting, you must ensure holistically transit your children from childhood or cradle to knowing the cultural values in every stage of their development and how it will affect them, how they will make use of this later in the years. Let's now look at Islam. We cannot look at parenting from Islam without demystifying the typography of parenting under the umbrella of Al-Quran wa Hadith. Okay, when we look at these 2 concepts that are guardians for Muslim and Muslimah in all nooks and crannies of the world, as it has been given to us or left with us by Prophet Muhammad sallallahu alaihi wasallam. It is looked into under these 2 concepts, Al-Quran wa Hadith, as holistic venture. Islam sees parenting as something that is being holistic, and it is as whole as our existence. Let us look at it from 6 legs. We are looking at parenting as an integrated role model. Al-Qudwa Asana, integrated role model. We are looking at parenting from these 2 concepts as habituation, al-ada. We are looking at parenting as effective advice, al-muhazza. We are looking at parenting from fairness, care, and control, al-mulahadza. And we are also looking at parenting from proportional consequences. That's Okuba wal Ujra. When we look at this, you will see that parenting is holistic in nature. And all these 6 strategies, they are under what is regarded as a process, in acronyms, process of rearing, conceptualization, rearing, supporting the physical, the emotional, the psychological, the intellectual aspect of that child. From what? From cradle into adulthood. Now, my dear brothers and sisters in Islam, when we have looked at this parenting, that what is parenting, let us quickly remind ourselves
that who are we? Have you ever asked yourself that who you are? You are an Adamiyi. Bọ́lọ́hun ṣe rìgáàdì wa nìyẹn, Adamiyi. Àwọn ọmọ tí wọ́n jáde látara ànábì Ádámù Sallallahu alayhi wa sallam. alayhi salam. Wassalam. Kí lọ́lọ́run sọ nínú Suratul Isra, ẹ̀rọ mi létí? وَلَقَدْ كَرَّمْنَا بَنِي آدَمَ وَحَمَلْنَاهُمْ فِي الْبَرِّ وَالْبَحْرِ وَرَزَقْنَاهُم مِّنَ الطَّيِّبَاتِ وَفَضَّلْنَاهُمْ عَلَىٰ كَثِيرٍ مِّمَّنْ خَلَقْنَا تَفْضِيلًا. Ohun tá a fẹ́ lò ń bẹ̀ ni pé òun ti fún ẹ̀yin ọmọ ànábì Ádámọ̀, ó fún yín ní òye o. Ó wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún yín, ọ̀rọ̀ tó ń rìn lórí òfurufú, ọ̀rọ̀ tó ń rìn lórí omi, ọ̀rọ̀ tó ń rìn lórí ilẹ̀ẹ́lẹ̀. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún yín, ó wá fi òye sí. Ibi òye yẹn lọ́lọ́run ti lọ dúró tì wá. Akbar. Òye yẹn ló ń sọ fún wa wípé ohun tá a pè wá sóde ayé yìí, tó jẹ́ pé jẹ́jẹ́ ló jókòó sọ́dọ̀ bàbá ń gọ́ọ̀dù, àwa la pè é wá sóde ayé, ìyà ò gbọ́dọ̀ jẹ́. Ojúṣe wa lórí ẹ̀, adaranjẹ̀ ni wá. Ọlọ́run ó bi wá léèrè wípé parenting kò ń ṣe nǹkan téèyàn máa rò pé mo ti bí ẹ lọ sọ́dọ̀ yẹ. Rárá, parenting, tó bá ń wo parenting, ìwọ ìyá tó jẹ́ parenting bẹ̀rẹ̀ láti ibi copulation. Ọkìn tí ẹ kúkú padà sí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìjábù wà kọ̀bùl, ẹ ti bẹ̀rẹ̀ ìrìn àjò parenting. Offer and acceptance. Kò ń ṣe àwọn tó máa ń rìn lẹ́gbẹ̀ẹ́ ògiri lọ́bóbìnrin rárá, àwọn tí wọ́n gbọ́nà tóóró tán tẹ̀lé lànà. Kò dẹ̀ sí ìyàwó sára nínú Islam. There is no compulsion in our religion. La ikraha fi din. Kò sí compulsion bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ jẹni nípa pé ẹni yóò fẹ́ nìyẹn rárá. Ibẹ̀ góńgó ni parenting ti bẹ̀rẹ̀, torí pé kí ni ìgbésẹ̀ tẹ gbé yẹn ó gbọ́dọ̀ bí èso. Lára àwọn èso míì ní pọ́mọ nìkan. Èso míì ní pé kí ló jáde láti inú relationship yẹn. Mo wà ní Jẹ̀bú ní bóyá 2002. Nígbà tí wọ́n ń béèrè kí ni wọ́n ń pè ní marriage, nígbà tá a define ẹ̀ tán, mo ní let us look at it from my own small angle. Ẹ jẹ́ kí n share pẹ̀lú ẹ̀yin náà lénìí. It is the jihad a man wants to do in a woman or a potential husband to be awarded al-Jannah Firdausi from Allah Azza wa Jalla. And it is the jihad the potential wife wants to do in the potential husband, reciprocating to be rewarded al-Jannah Firdausi from Allah Azza wa Jalla. Naam. Tábà ti wá rí bí wípé a fi ń sin lọ́hùn ni, a ti mọ̀ wípé ìgbésẹ̀ tá a fẹ́ gbé yẹn, lára èso tó máa jáde ń bẹ̀ òun lọ́mọ. Tọ́lọ́run bá yọ̀ǹda. Tọ́lọ́run bá ti wá yọ̀ǹda yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló so mọ́ díẹ̀. Naam. Naam. Parenting ni. Alhamdulillah Rabbil Alamin. Nígbà tí ti bá wa ṣàlàyé parenting in Islam, ẹjọ́ yé wa mú wa lọ sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé gbogbo wa pátápátá ọ̀dọ̀ ànábì Ádámù láti wá. Islam dẹ̀ gbójú wò wípé kò ń ṣe obìnrin nìkan, àbọ́kùnrin nìkan ni ó dá tọ́mọ. Gbogbo wa pátápátá la gbọ́dọ̀ ṣe kí ni? La gbọ́dọ̀ jọ dá tọ́mọ. Inshallah. A wà lọ sọ́dọ̀ Alhaja wa Akéwúṣọlá pé who is a single parent? Tára lè pè ní single parent gangan ganan. Ṣọ́kùnrin ni, àbóbìnrin ni, àbí gbogbo wa tára lè pè ní single parent? Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah adada halki. Alhamdulillah warido nafsi. Alhamdulillah wazinata arishi. Alhamdulillah rabbil alamin. Alhamdulillah. Salatu wassalam ala khairi halki
أفضل الأنبياء وإمام المرسلين محمد رسول الله صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. ọ̀rọ̀ wa tó ọpẹ́, ọ̀rọ̀ wa ju ọpẹ́ lọ. We are so happy to be here again today for another edition of this program. As I usually say, it is not by our might, never by our power. It is by the grace of Allah subhanahu wa ta'ala. Alhamdulillah Rabbil Alameen. Without wasting our time, ẹni pé ta là ń pè ní single parent. Kò lè sí parent, kò lè sí parenting tí ò bá sí parent, and there will be no single parenting tí ò bá tún sí parent náà. Táwa ni parent gangan bí ìyá wa ṣe sọ lálàkọ́kọ́ yẹn. Gbogbo wa yìí we are parents. I am a parent. No. Not because I have my own biological children, but because I care for people. I nurture people. No. I want people to succeed. So, kò kí ṣe ẹni tó bí ọmọ látara nìkan ni òbí. Àwọn tí wọ́n jẹ́ alágbàtọ́ náà òbí ni wọ́n. A ní àwọn sisters parents. Wọ́n pọ̀ lọ bẹ́yẹn. So single parent kò di dandan kó jẹ́ pé obìnrin nìkan ni single parent. So a woman can be a single mother, a man can be a single father. A dẹ̀ rí àwọn tí wọ́n adopt ọmọ náà. So anybody can be a single parent. Oríṣiríṣi nǹkan ló dẹ̀ lè fà á kéèyàn jẹ́ single parent. Nǹkan tó máa wá mú èèyàn jẹ́ single parent is that person that have a child or children in her care or in his care and is single-handedly caring for this person, single-handedly supporting this person, single-handedly making possible everything that is needed to master the key developmental aspects of life. So if somebody is providing this for anyone in needs or care, láì jẹ́ pé partner kankan wà pẹ̀lú ẹ̀, láì jẹ́ pé ó marry, that person is a single parent. So either it's a divorcee or either is caring for the children through adoption, or whatever situation. Tó bá ti sí pé ó ní partner nínú tọ́jọ́ ń tọ́jú ọmọ yẹn, tó dẹ̀ sí pé ó fẹ́yàwó àbí pé ó fẹ́ ọkọ, ó dẹ̀ ń ṣètọ́jú ọmọ kan àbí àwọn ọmọ, so ẹni yẹn la lè refer sí as single parent. So it can be anybody, it can be a man, it can be a woman. Àwọn yòókù yẹn àní fẹ́ wà kọjá kan wà relevant. So anybody, a man, a woman, can be a single parent in as much as that person is single-handedly preparing for a child in his or care. Thank you, sir. Alhamdulillah Rabbil Alameen. Ẹ jẹ́ ká mọ̀ tí a lè pè ní single parent. Kò sẹ́ni tí ò lè jẹ́ bẹ́ẹ̀. Ọkùnrin lè jẹ́ single parent, obìnrin náà lè jẹ́ single parent, àti pé gbogbo wa gangan ni parent gangan la tún tọ́ ọmọ. Alhamdulillah fẹ́lẹ̀ tí ẹ bá wa sọ yẹn. Nítorí àsìkò a máa ṣe ní kánmọ́kánmọ́ torí pé ibi tá a fẹ́ lọ́pọ̀ gan. Alájà wa Fọdílà, nǹkan méjì lẹ́fẹ̀ẹ́ bá a sọ, ẹ bá a sọ papọ̀. Ẹ bá a sọ papọ̀ insha Allah nítorí àsìkò dẹ̀ ni. Ǹjẹ́ kí ni ó máa ń fà á ọkùnrin fi lè jẹ́ single parent àbí kóbìnrin fi lè jẹ́ single parent? Tẹ́ bá wá sọ tán, ǹjẹ́ Islam gan fara mọ́? Islam wà láwẹ̀ náà. A dúpẹ́ fọ́lọ́run
A dúpẹ́ fún ìyàwó Akéwúṣọlá bí wọ́n Alhamdulillah. ṣe bá wa yànnàná ẹ̀. Ọlọ́run kó jẹ́ ká rẹ́ni re bá tò. Amin ya Allah. Ẹ rí, ẹ jẹ́ ká kọ́kọ́ wo ìsìláàmù yẹn ká wò láti áńgù yẹn. Wípé ṣé ìsìláàmù faramọ́? Ìsìláàmù ò faramọ́. Nígbà tó ń ṣe lásà sálámù tí ó fẹ́ kíjọ lọ́jọ́ gbéǹde àlùkìyámọ̀, ó ń ṣe lásà sálámù fẹ́ kíjọ òun pọ̀. Ànábì ní ká bí sí ká rẹ̀ sí. Wọ́n sì ti gbé ojúṣe ẹnì kọ̀ọ̀kan kalẹ̀. Torí ohun tọ́lọ́run fún wa ta fi yàtọ̀ sí àwọn nǹkan abẹ̀mí tó kù. Òun la fi máa mọ̀ wípé ojúṣe tèmi, èmi gbọ́dọ̀ ṣe. Ojúṣe tiẹ̀, ìwọ gbọ́dọ̀ ṣe. Tá bá ti wá mẹ́hẹ, ohun tí wọ́n ń pè ní single parenting yóò máa wáyé. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àìsígbà fúnra ẹni yóò máa jẹ́ kí single parenting yóò máa jẹ́ kó pọ̀. Tí a bá lọ wọ̀dọ̀ àwọn alákọ̀wé, according to one studies, the National Health Survey tí wọ́n ṣe ní 1998, only since the Second World War, the world, across the world, there's been increment on single parenthood. Alagabi 2008 said since 1998, especially when the world was looking up to the new century, it got escalated. Wọ́n ní kí ló ń fa single parenting? Àbí ń tẹ́bẹ̀rẹ̀ kọ́ nìyẹn? Now, Kí ló ń fa single parenting? It is multifactorial. Ìṣekúpani. Ẹ jẹ́ ká tara ṣàṣà ká sáré lọ wo ìgbà ogun Úùdù. Ìgbà ogun Úùdù tí àwọn ọmọ ogun ó ń ṣe ńlá sàlámà tí àwọn ọmọ ogun ọlọ̀tẹ̀ tí ọwọ́ wọn wà upper. Tí a lot of the warriors tó ń gba ìsìláàmù tí wọ́n wá ń kú. Àwọn tó kú nígbà ogun Bádàrì kò tó àwọn ti ogun Úùdù. Ogun Úùdù yìí ló wá ṣe okùnfà wípé ẹ̀yin tí ẹ bá lè gbìyànjú ẹ jẹ́ ká máa mú àwọn obìnrin wọn. Òun ló ṣe jẹ́ wípé tí wọ́n bá ń ka iye ìyàwó tí ó ń ṣe lẹ́sà sálámù ní ogúnlọ́gọ̀ ọdún wọn ni ò ṣáṣọ wọn wò. Ṣùgbọ́n látàrí wípé àwọn ọkọ wọn kú sógun. Ni wọ́n ṣe ń ṣe. Tí ẹ bá wo nínú Súrátù Nìsáì, lára àwọn tó tún ṣokùnfà áyà yẹn nìyẹn. Táwọn ọkùnrin máa ń tẹnpẹlẹ mọ́ wípé after all, a lè ṣe mọ́sínáwásù lásàwárù bá. It is not enough láti ṣe mọ́sínáwásù lásàwárù bá. Then, according to a report from the US, since the mid-90s, the escalation of the birth of the girl child was on the increment. Obìnrin ratio 2:10, obìnrin wá ń pọ̀ ju ọkùnrin lọ. Wọ́n ní tó bá máa dìgbà kan nú ayé, obìnrin bíi 5 àbí jù bẹ́ẹ̀ lọ wọ́n mọ̀ dìrọ̀ mọ́kùnrin kan. Ẹ̀rọ lọ́hùn. Yàtọ̀ sí ìṣekúpani, wọ́n ní kí ló ń fa parenting? Separation fa single parenting. Divorce ń fa single parenting.
Economic downtown for single parent yẹn wẹ́n tíyàwó ẹ̀ bí bẹ́fà ó tú dànù ó tú wọ́n létí wọ́n rí mọ́. Oríṣiríṣi nǹkan ló ń fa single parent ṣé rí yàtọ̀ sáwọn ìta sọ yìí ẹ wá mọ ògúnnágbòǹgbò tó ń fa single parenting that has become a cankerworm in the fabric of the Islamic society. Wọ́n ní amókan ẹrù ẹ wọ́ olókèlè ń wò ẹ wò sàlẹ̀. Ṣé rí ẹrù wa àwọn ọ̀sọ́rọ̀ ọmọge tí wọ́n fẹ́ wọnú márèjì lọ ẹrù tí wọ́n dì ti wọ́ láti ilẹ̀. Let me ask you, what do you have in your wish list? What do you have in your wish list as at the time you were planning to tie the knot? What do you have in your wish list? Unrealistic items. You now see that the taste of the pudding is in the eating. Ìgbà tó wá wọbẹ̀ tán, all what you were looking on the social media, all what you were seeing from your friends, all what you have read in the books, you have seen that they are nothing but theoretical aspects. The practical aspect can never be the same. Look at the fingers. Are they equal? No. Ohun tó ń fa single parenting tí ó ṣe ń wà on the increment láwùjọ jù nínú ayé tá wà yìí, misplacement of priority is another point. Aside from your wish list, you have an unrealistic wish list. Lọ yẹra ẹ wò, kó dá gbogbo ẹ̀ sígbó, ohun tó bá ń bẹ̀ ni kó adjust. Àní ohun tó bá ń bẹ̀ sẹ́, adjust ẹ̀. Ẹni tó ń ròyìn fún yẹn is leading me to another topic, another item or factor. Yàtọ̀ sí wish list yẹn tí ó wà realistic. Yàtọ̀ sí wish list yẹn, misplacement of priorities yẹn. Ó ń wọnú ilé ọkọ lọ with fantasy. Ó dẹ̀ ló fẹ́ ṣe jihad fọlọ́run with fantasy. It cannot work. Kò lè work o. It cannot work. Who is your friend? Let me ask you, who is your friend? Anything tó ṣẹlẹ̀ ń tó lọ́rọ̀jọ́ fún yẹn, kò fẹ́ kó wà ń bẹ́ẹ̀, kò fẹ́ kó jókòó síbẹ̀. Ó fẹ́ kí ìwọ náà bọ́ ta kẹjọ máa wá kẹ wá sórí ta kẹjọ máa nájà lẹ̀. Wọ́n wá ń rojọ́ ń pè kankan ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, ó rò pé ó máa kó ẹ lọ́nà tó dáa, kò lè kó ẹ lọ́nà tó dáa. Allah Akbar. The fourth factor, you enter into a relationship as a kindergarten. Kò yà ẹ́ lẹ́nu ìgbé mo ní bó ṣe tó yẹn at the age of 22 àbí 25 àbí wọ́n ti ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kò yà ẹ́ lẹ́nu pé mo pè ní kindergarten. O kindergarten ni. Nítorí pé kí ni àwọn ẹ̀kọ́ tó yẹ kó kọ́ wípé ibi tí mò ń lọ yìí o àfòbítọ́fòwò sí ni. Bẹ́ẹ̀ ni. Ìṣèdúró dáyà fi ẹ̀ o. Bẹ́ẹ̀ ni. We have come to that stage, irrespective of your status. Be you a director in a total, or mobile, or shell, for crying out loud, you enter into the house, you have to calm down. Oh my goodness. You have to calm down to step one. From that topmost floor, you got to calm down. Then, immediately you live in the position of the directorship in your office that you have like 11 people subordinated to you.
carrying your bag, the secretary, the this, the receptionist, the that. Immediately you enter your car, start reorganizing your brain that you are going home. Start shedding the feathers of directorship. And when you want to enter that home, just put on a garment on yourself so that you can able to subdue yourself. You want to enter your home like a gorilla? You want to enter your house Like a like a boss. giraffe? Everybody, how my body? What's going on? Ogulayin. We have come to that stage, that single parenthood. Ọlọ́run má fi kú tó yáwọ́ pa àwọn ọkọ wa. Ọlọ́run má fi kú tó yáwọ́ pa àwọn aya wa. Ẹ jẹ́ ká gbára wa láyè. Ẹ jẹ́ ká gbára wa láyè. Don't enter into that marriage like a kindergarten. You have to equip yourself. Àdúrà ó ṣe ìfúnlẹ̀mọ́ mi. Another factor, o gbọ́dọ̀ wọlé tọlọ́run lọ. A lot of people say, òun fẹ́ ṣe ìjọ bèrè lọ́wọ́ rẹ pé why are you going into marriage? You are going into marriage because your peers are already into marriage. You are going into marriage because you have finished school. The next thing on the item is to go into marriage. Don't you think of enrolling in a school? As a counselor, marriage counselor that have been doing the program on the television since 1998, I have recorded a lot of challenges. It got to a time nínú ayé tó jẹ́ pé àwọn marriages kan wà tó jẹ́ pé akólọlé wọn ni. Nígbà tí òun ó lọ ni wọ́n ní irọ́ ò ní eléyìí ò lọ. Eléyìí ò ní lọ. A láti kó lọlé wọn ni la di prayer warrior síbẹ̀. Ilé tabade ti lọ bí ọ̀sẹ̀ méjì la fi ṣe tàjú, a máa wà nínú ilé yẹn ni. Táwọn tó bá ti dé a máa gbà wọ́n láyè kan lọ bí wọ́n bá ti dé abẹ̀rẹ̀ tàjúdù nìyẹn. Tá máa ṣe alúwà. Lẹ́ni tó máa ń sọ wípé Khalid o, ó wọ kọ́lẹ́jì o, Tafika o, ó wọ yunifásítì o. Bí mo ń gbọ́ láìpẹ́ yìí, mo ní kó lọ lọ́mọ. Ẹ̀yin ò lọ́mọ àbí? Máa lọ ni, máa lọ. A gbọ́dọ̀ dòpò Ọlọ́run mú ṣinṣin. Ǹjẹ́ wọ́n enroll sí counseling school? Torí pé o ti ṣe tán, o ti kàwé tán at the age of 21, o ti rò pé lọ́tẹ̀ yìí sìn. Marriage ni sòsé, irọ́ ni o. Equip yourself. Don't enter into that marriage as a kindergarten. Equip yourself. A sọ wípé gbogbo àwọn tó ti ripe kí wọ́n má wọnú ètò yẹn. Gbogbo àwọn tó ti tó lọ́kọ bí Yorùbá ṣe máa ń sọ pé wọ́n lọ́kọ ni. Gbogbo àwọn tí ó ń wò wá báyìí tó jẹ́ pé ohun tó kàn ní à ń sọ fọ́lọ́run. Gbogbo ohun tó bá kàn lọ́rọ̀ yìí o, kàn lọ́run jọ̀wọ́ kó báyìí ṣe o. Ọkọ ló bá kàn lọ́rọ̀ ẹ. Aya ló bá kan lọ́rọ̀ ẹ, kó lọ́hún tètè kó bá ẹ ṣe. Wọnú márèjì yẹn, wọnú bẹ̀bí àgùntàn, má wọnú bẹ̀bí ewúrẹ́. Bẹ́ẹ̀ ni. Wọnú bẹ̀bí àgùntàn. Àgùntàn máa gba a lot of things lára ni. Má wọ bẹ̀bí ewúrẹ́ tí ó máa tánù. Má wọ bẹ̀bí ewúrẹ́ tí ó máa tánù rárá o. Wọ bẹ̀bí àgùntàn. Kò ready láti gbà. Nítorí pé kí ni ìgbà tá a sọ pé a gbà fúnra wa yìí. Ọlọ́run sọ wípé òun dá wa gbogbo wa. Ẹ máa wo. Ọlọ́run lòun dá wa láti ara ẹnìkan ṣoṣo. Ẹnìkan ṣoṣo yá àyù ànásù tákùrọ̀ bàkàn. Ó pé ẹ̀yin ènìyàn, ó ní kẹ́ bẹ̀rù Olúwa yín. Alladhi alákọ̀ọ́kàn min nafsin wahida. Ọba ẹ̀ńtánẹ́ ní kẹ́ bẹ̀rù. Míkàwó ló ní kẹ́ bẹ̀rù. Olùdániwo lọ́lọ́run ní kẹ́ bẹ̀rù. Adẹ́dàá yín. Tó ṣe kí ni? Tó dá yín. Láti kí ni? Ẹ̀mí nafsin, ẹ̀mí. Láti nǹkan ẹyọ kan ṣoṣo ló ti multiply wa sínú ayé.
nígbà tó wá jẹ́ pé ẹyọ kan ṣoṣo ló dá wa àtọ̀dọ̀ ẹnìkan ni gbogbo wa ti ṣẹ̀ wá diversification tó bá wọn lọ́wọ́ ní kí gbogbo wa jẹ́ kọ́lọ̀ kan náà tó bá wọn lọ́wọ́ ló ní kí gbogbo wa jẹ́ kọ́lọ̀ oríṣiríṣi láti beautify inú ayé torí pé tó bá jẹ́ ẹyọ kan ni gbogbo wa kàn máa ṣe bí ẹni pa à ń tò gbóúnjẹ ni ìgbà tó bá tó kàn wá ni títò ìyàwó bá tó kàn wá ni ó ti mọ wà too monotonous too stereotyping ààrẹ ni gbé títóbi fọ́lọ́run bó ṣe ṣẹ̀dá wa. Nígbà tó wá jẹ́ pé ẹyọ kan yẹn ni kí ló dé tá a ṣe wá gbà fúnra tó pé ìyàwó ẹ ṣẹ̀ ẹ́ wá rí rẹ bíi top and mighty SORRY mo mọdún tí mo fi tákù yẹn nígbà tá à ń ṣètò tá là ń ṣe tá à ń ṣú ẹ̀ tá bá ti ṣú ẹ̀ tán oríṣiríṣi kọ́lọ́n kó wọlé adédé àsìkò ìkófọ̀run kẹ́ bàbá mo gbẹ́jọ́ mi dé platform wọn la ti ń ṣú ẹ̀ lórí MITV Friday 5 to 5:30. Oríṣiríṣi la máa gbà àti wọ ilé ogúnlọ́gọ̀ ẹ rí wípé director lélẹ́yìí manager lélẹ́yìí when then after then nígbà tí ìwọ jẹ́ director tí ìwọ jẹ́ manager ṣé problem ni parenting là ń sọ yìí ṣé problem ni káwọn òbí wa tún rán wa nílé ìwé ìpè ká tó kàwé ká gboyè tábà délé ká wá máa rí wàrà bíi gorilla kò lè work dáàdì tí ń bọ̀ everybody sáré gbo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 
wọ́n nu pàpá mi láti number 1 number 8 là ń gbé ọ̀nù yẹn tó bá ti fẹ́ driver yẹn máa mọ̀ọ́mọ̀ tẹ ọ̀nù yẹn wọ́n ti mọ̀ pé ilé ẹ bá fẹ́ lọ ilé débi sí ilé tó ga jù ní street tí ọ̀nù yẹn bá ti ń bọ̀ kí lè mọ̀ tá à ń lọ ṣe gbùrùgbùrùgbùrùgbùrù ó di inú mọ́ṣáláṣí àmọ́ wàá gbé Kùránì irọ́ ni o ká Kùránì látàárọ̀ ká Kùránì látàárọ̀ àmọ́ wàá gbé Kùránì owó tuntun tó gbé wá 10 naira tuntun tó ń gbé dé owó tuntun tẹ máa ṣẹṣẹṣẹ tẹ máa nánánú ẹni tó bá wà ní mọ́ṣáláṣí agbowó tuntun ni owó tuntun la fẹ́ gbà o tí bàbá yẹn bá ti gòkè báyìí ẹ lálùbáríkà irọ́ ló bá dé o wọ́n máa pín owó tuntun yẹn fún wa inú wa dùn tí. kí ni àwọn ọmọ ẹ máa ń ṣe tí wọ́n bá dé wọ́n máa sá lọ sábẹ́ bẹ́ẹ̀dì àwọn ọmọ ẹ ò mọ̀ kò sí rules and regulations nínú ilé yín o a sì ń bọ̀ wá bíi 6 A's of parenting a sì ń bọ̀ wá bẹ̀ yẹn kò sí rules and regulations nínú ilé yín táwọn ọmọ ẹ máa fi mọ̀ wípé tó ní ìsinyìí ìwé ni bàbá wa fẹ́ bá wa ń di ẹ o kéwú ni bàbá wa fẹ́ bá wa ń di ẹ o. àwọn sísítà mi tó lọ ilé ọkọ tó bá wálé wọn ń jẹ gbangba yẹn wọn máa jẹ gbani ipe wọn délé wọn bá bàbá mi ń lé wọn wá jókòó wọn ọ̀bọ sínú mọ́ṣáláṣí tí mọ́tò bá ti ń bọ̀ báyìí everybody ń lọ sínú mọ́ṣáláṣí nìyẹn o kó tiẹ̀ tó wá gbọ́ pé wá kí mi lásán kó tiẹ̀ kọ́kọ́ bẹ ẹnu mọ́ṣáláṣí ó bá bẹ ẹnu mọ́ṣáláṣí gbogbo tó bá fẹ́ sọ o ti wọlé báwo ni wọ́n ṣe ń tọ́mọ tiẹ̀ lénìí báwo ni ìwọ ṣe ń ṣe inú ilé ẹ̀kọ́ ṣe pé tó bá ti ń bọ̀ everybody amasa gbùrùgbùrùgbùrùgbùrùgbùrù ẹ má jẹ́ ká sọra wa di gorilla nínú ilé ohun tó ń fa ni wípé kò sí communication another factor there is no open effective communication will not be complete without encoding and decoding. You communicate to your husband on fi ẹ wo phone kò kà ẹ́ kún láti bẹ̀ lọ ó ti ń build. Ohun tó ń fa single parenting mọ ìgbà when to start discussing some issues. When some issues need to be swept under the carpet. Gbogbo aṣọ tó gbogbo tó bá ta mọ́ ni létí aṣọ kọ́là ń gbọ̀n. Wàá díjú kan là kan ni. Wàá rí wàá ṣe bí ẹni pò rí otherwise orí á lọ yí. Wàá gbọ́ wàá ṣe bí ẹni pò gbọ́. A lot of factors ǹjọ́ mẹ́ni tó fẹ́ fẹ́ yẹn.
Ìwọ fúnra rẹ̀ ìjó mọ́ rẹ̀. A lot of people are very deceptive in nature. If you really want to know yourself, I challenge you at this juncture. Write for me 10 things that people appreciate about you. Write 10 things that people disagree with you upon or make complaint. Those 10 things, start working on them now. Then you begin to know yourself practically, not theoretically. Then do you know that person? Let me just give you a scenario. Ọkùnrin àtobìnrin tó yẹ̀ṣẹ̀ ń ṣe gẹ̀ẹ́sì bọ̀ìfí wọ́n wá fúnra wọn ní appointment. The lady kept to the time, and this gentle guy was 30 minutes late. He came on board. He never showed any remorsefulness. Take a look. That only be ìṣáná lèèyàn tí ń má pa èèyàn. Irú ẹni bẹ́ẹ̀ SORRY ó máa ṣòro fún láti sọ. Tẹ́ bá tie knot, discuss about it. Not immediately. Just play upon it. Later, when you were laughing and smiling, and see his reaction. Oh, I'm so sorry. Ibi ìṣáná láti mú àpá ewu. Naam. Tí a bá ní ká máa wò ó láti èní dọ̀la, there are a lot of factors. Nítorí àsìkò ẹ jẹ́ àṣìṣẹ́nu bó ṣe wà. Ẹ jẹ́ àṣìṣẹ́nu bó ṣe wà. Ọlọ́run bá ṣe dáadáa fún yín, ọ̀rọ̀ pọ̀ ń bẹ tòótọ́. Ṣùgbọ́n látara bí tẹ́ ti ń sọ̀rọ̀ yẹn kó tó di pé a lọ síbi question sáfẹ́ dọ́dọ̀ Alájà wa kí Oṣùọlá. Ǹjẹ́ compatibility ǹjẹ́ ó lè fa single parenthood? Ìgbà tí a ti ń fẹ́ra wa lọ́nà relationship, àwa fẹ́ra wa tán, àwa rí pé àwa compatible. Ṣó lè fa single parenthood? Alhamdulillah Rabbil Alamin. Ẹ kú ohùn látàárọ̀ ìyá wa. Compatibility, incompatibility, major issue ni in a relationship, in a marriage. I think on one of our sessions of this program, we dealt with it a great deal. Like Sister Fadila rightly said, that we should look at parenting from the word go, from the point of view of, being boyfriend and girlfriend. Katma wo láti bẹ̀yẹn lọ. Because Ọlọ́run gan-an ọba sọ pé, taba máa tọ́ ó fi gbogbo àwọn bá ṣe lè tọ́ ọmọ sílẹ̀. Ọlọ́run dẹ̀ ni pé even in the Quran that taba fẹ́ rí ọmọ, we should ask for blessed children from Allah subhanahu wa ta'ala. If I'm not mistaken, I think that is Quran 3 verse 38, that where it says that my Lord, from thyself grant me pure offspring. So if you are going into a marriage, you should go into the marriage with your eyes wide open. If you do ìfẹ́ fọ́jú, Ọlọ́run má jẹ́ kójú yẹn fọ́ pátápátá kó tó bọ́ síta. So incompatibility can cause single parenting if care is not taken. Tí wọn bá ní support system, bí irú àwọn sister wa tí wọ́n lè lọ jókòó bá wọn ṣe tahajud, tí wọ́n lè mentor wọn, tí wọ́n lè counsel wọn, tí wọ́n bá rí irú support system bẹ́ẹ̀ yẹn, tí wọn ò dẹ̀ ní aláfọ̀rọ̀lọ̀ tó wà sincere, for sure ó máa lead to single parenting, because wọn ò ní gbà fúnra wọn. So let's say for instance, one is the woman is in managerial position, the husband is ambelong, like the example tí wọ́n give earlier on. Tí obìnrin yẹn ò bá lè rẹ ara ẹ̀ sílẹ̀, wọ́n ti wà incompatible níbẹ̀ yẹn economically, so the woman will be making more money. And when we look at this part of the world that we are, that is the huge thing.
tó jẹ́ pé in most organizations you see that àwọn obìnrin yẹn náà wà in high position. Àwọn ọkọ wọn, they do stuff, but most of the time they don't make as much money as the women are making. So if that woman does not have the fear of God, if you don't have a good foundation, if you don't build your marriage upon good foundation, trust, commitment, and pay for better, for worse, but it's a lifetime contract, as she rightly said, then it will end into separation. And separation is one of those things that would lead somebody into being a single parent. Divorce is another thing. Oníkálukú á lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. And here it is encouraged. Ẹ máa gbọ́ táwọn obìnrin kan máa sọ pé, if you go, the government is going to take care of us. So a ò ní miss ẹ̀. Àwọn míì á sọ pé bàbá ọmọ làwọn ní, àwọn ò ní ọkọ. Tí incompatibility yẹn bá ti wà from the beginning, and you can't iron it out, and you can't talk about it, and ẹ ò lè gbà fúnra yín, ó máa lead to single parenting. So the best thing is, tẹ́ bá ti mọ̀ bẹ́ẹ̀ yẹn, if you are courting and you've been seeing such things, irú example tí wọ́n sọ pé wọ́n fúnra wọn l'appointment, somebody was 30 minutes late, and the person cannot even say, I am sorry. I would think about it 100 times. If I tied the knot with this person, tó bá ṣe nǹkan ṣó máa realize pé òun ṣe ṣá, ṣó máa lè sọ sorry ṣá. Then you have to dialogue about it. And if you see that this is the person that, kò ní gbọ́, kò ní gbà ni, I think from there on, ó yẹ kẹ́ ti tètè mọ̀ pé I don't think this will work. So it's better to break a relationship than to break a marriage, especially tọ́mọ bá ti tún wà níbẹ̀. So you become a single parent, and if it's unfortunate situation, tó jẹ́ pé ẹ̀yin méjèèjì gan tẹ̀ tún wá gbà fúnra yín láti ṣe joint custody láti tọ́ ọmọ yẹn, that the child or the children of that marriage will suffer a lot. So incompatibility, in a nutshell, Imam, will cause single parenting. So better káwọn èèyàn ṣe underground and background work before going into marriage. Ẹ mọ ẹni tẹ́ fẹ́ fẹ́, ẹ mọ ara yín, ẹ ṣe gbogbo àwọn prenuptial agreement yẹn, ẹ lọ fún counseling, kẹ́ mọ̀, if it's worth it, you go into it. If it's not worth it, there is no force in marriage. Ó dẹ̀ better kẹ́ ti tètè lọ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ before, getting committed into it. Naam, Alájà, ẹ̀yin náà ni àti kó lọ́dọ̀ yín. All right, sir. Ǹjẹ́ Ọlọ́run fún ara ẹ̀ kò fara mọ́ ká divorce ara wa. Nínú Ọlọ́run ò dùn sí, ṣùgbọ́n ààyè ẹ̀ wà nínú Islam. Tí a bá wá rẹni tó jẹ́ pé ó kọ́kọ́ kínní, ó tún wá fẹ́ ìkejì náà, ó tún wá kọ́, ṣé ká sọ pé kádàrá ẹ̀ ni àbí kí ló ṣẹlẹ̀ láàrin yẹn? Tá a fi ní kínní, á ní kejì, á ní kẹta, á wá máa gbé lórí pé tá a bá tí ì débi tá ń lọ, àní ṣe kínní, àní dúró. Ẹ bá gbójú yẹn náà, torí pé yẹn náà máa ń fa single parenthood. Ó lè bímọ síbí, tó bá tún débi, á tún bí kan sí, á tún bí kan síbí. Ṣé kádàrá ni àbí kí ní fà yẹn? Thank you so much, Imam. We believe there is qadar. A gbà pé kádàrá wà. Àfọwọ́fà ó dẹ̀ tún wà. Nínú àwọn syrup tí a gbọ́ ni pé somebody went to Prophet Muhammad sometimes ago. Angel Jibril wá sọ fún wọn pé kó jẹ́ kẹ́niyẹn, kó release ẹniyẹn kó máa lọ, because angel of death, ó máa visit ẹniyẹn. If I'm mistaken, ẹ jọ̀ọ́, correct me. I'm just citing it. Mo kàn fẹ́ ṣe analogy yẹn àbí analysis yẹn láti ká fi wo kádàrá yẹn pé tó bá jẹ́ kádàrá, wọ́n sọ pé àdúrà ó máa ń yí kádàrá padà. I think when that person left, nígbà tó ń lọ, mo rò pé bóyá ó rí ṣóníbàárà ni àbí nǹkan, ó fún wọn ní lára nǹkan ọ̀sìn ẹ̀, ó fún ẹnìyẹn.
bọ́ngbà tẹ́nìyẹn máa fi délé mo rò pé nǹkan ọ̀sìn yẹn bóyá wọ́n ní kán pa ọdún àwọn nǹkan ọ̀sìn tó fi ṣe ìtọrẹ àánú yẹn kí wọ́n calculate àwọn ọdún yẹn kí wọ́n fi kún ọdún ẹni yẹn so níṣẹ́ ńlá wà surprise wọ́n wò ó pé bóyá wọ́n máa gbọ́ pé kán máa wá sọ pé this person is dead kán wá sọ pé gbà ọ̀nà fẹ́ ṣe jànáza ẹ̀ but unfortunately ẹni yẹn ò kú ṣe mọ̀ pé kádàrá ẹni yẹn pé ó fẹ́ kún gbìn ṣe mọ̀ pé ó ti yí padà. So tí kádàrá èèyàn bá sọ pé you went into the first marriage, it didn't work, you came out of it, and then you go into another one. Kò tún ṣiṣẹ́, ó tún lọ síbẹ̀. I would think that that person will do her own due diligence before going into another marriage. Nígbà tí alákọ̀ọ́kọ́ yẹn tó ti rí bó ṣe rí yẹn, àwọn nǹkan kan wà tá a máa ń pè ní reflection. So what, now what, then what? What happened that caused the divorce in the first instance? What went wrong? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? You sit down and reflect, find out and digest what went wrong. Then, now what? What do you want to do? Kí ni nǹkan tó fẹ́ ṣe láti jẹ́ kí irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn kó má ṣẹlẹ̀ mọ́? How do you rectify it? Ṣé fault yẹn, was it from you? Then how can you get over it? Tó jẹ́ pé kò tún fi ní ṣẹlẹ̀ mọ́. Tó bá dẹ̀ jẹ́ pé it's from the other person, then you want to look out. Kó tó lọ fẹ́ ẹlòmíì, ó fẹ́ wò pé kò tún sírù nǹkan yẹn nínú ẹni yẹn. So that is why some man sọ pé you plan so that you plan not to fail. No, if you fail to plan, you plan to fail. No. So tó o bá ń jókòó kò ní reflection yẹn kò mọ nǹkan tó go wrong, then wàá tún ṣe mistake yẹn again and again and again. It's like somebody that falls the first time. High risk lẹ́ni yẹn láti tún fall several times. If you have stroke one time, you are at a high risk of having it another time. So you need to sit down, figure out what went wrong, what are you going to do to rectify the situation so that the situation does not reoccur. Then you pray. You need to build your home on a solid foundation. Where there is fear of Allah, and one more tó wà nínú ilé yẹn, wọ́n máa thrive. There will be peace in that home. There will be love and there will be stability. And then èèyàn ní láti gbà pé okay, tí nǹkan bá ti ṣẹlẹ̀. I know of a person that the woman and her husband, I don't know, I can't explain the kind of their relationship. Àwọn méjèèjì ata àtọjú ni wọ́n. But this woman will tell you, I can't leave my children. And the husband will say, if you are leaving, you leave without any of my children. Because you came here without any child. Ètò kéré jù nínú ọmọ gan, ó lè mú lọ. She attempted running away with baby one time. Òun fún rẹ̀ nígbà tọkùnrin yẹn sọ pé you know what, ẹ mọ̀ pé you know mentality wa ní Nàìjíríà ọkùnrin ló lọ́mọ and stuff like that. That I will go to court, I will do this, I will do that. Òun fún rẹ̀ tó run away pẹ̀lú ọmọ yẹn ló tó run padà wá sínú ilé yẹn. This is a person that will not hesitate. This is a man that will not hesitate to slap this woman anywhere. Wow. This is, you know, it's kind of a degrading situation. But I'm telling you today, like Sister Fadila said, pé wọ́n ṣe tajid, wọ́n ṣe oríṣi nílé yẹn pé àwọn ọmọ yẹn ni wọ́n graduate náà ṣe. Nínú àwọn ọmọ tí mò ń sọ yìí, medical doctor méjì wà nínú wọn. Obìnrin yẹn ò lọ. So you will see challenges, you will face difficulties. But with prayer, with dialogue, with supportive system, positive supportive system, you can make ends meet. So kí Ọlọ́run kó ṣàánú gbogbo wa, kó má jẹ́ kí a ṣe ẹsẹ̀ gbé.
kó dẹ̀ jẹ́ kí kó fún wa ní sùúrù Nah. tá a máa fi deal pẹ̀lú situation kò ń ṣe nǹkan tó dáa kéèyàn máa lọ láti ibì kan sí kejì kó wá máa bí ọmọ ẹyọ kan sí káàkiri ó máa tẹ̀ lórí àwọn ọmọ yẹn ó máa tẹ̀ lórí ilé ó máa tẹ̀ lórí woman yẹn gangan fúnra rẹ̀ táwọn ọmọ yẹn bá fẹ́ marry at a point in time wọ́n á sọ fún àwọn ọmọ yẹn pé àwọn ọmọ tó jẹ́ pé ọlọ́kọ mẹ́jọ ni màmá wọn ẹni tí bàbá àti màmá tí wọ́n bá gbára wọn yé wọn ní fẹ́ kọ́mọ wọn fẹ́rù èèyàn bẹ́ẹ̀ yẹn so èèyàn láti lè endure kéèyàn dẹ̀ wà committed to one's marriage kéèyàn dẹ̀ seek support kéèyàn seek guidance kọ́lọ́n kó ṣamọ̀nà gbogbo wa kó má jẹ́ ká lip ká tó lù. ìyá wa ẹkún kẹ́kẹ́kẹ́kẹ́ lè ní fún ìdáhùn àwọn ètò yìí ṣùgbọ́n torí àsìkò torí pé ààrẹ ọjọ́ mùsùlùmí ẹ máa bá a gé pé nítorí tọ́lọ́run a lọ sọ́dọ̀ alájà Fọdílà inshallah gbogbo nǹkan tá a wá kálẹ̀ yìí ó ń fa single parenthood kí ni àwọn preventive measure tá a lè ṣe tí a fi ní máa rí mọ́ láwùjọ wa àbí tí ó dínkù ní àwùjọ wa tí ó kó máa reduce drastically láwùjọ wa láàárín ìṣẹ́jú péréte bí ẹ bá sọ láàárín bí ìṣẹ́jú méjì torí a tún ṣe ní nǹkan mi tàtún béèrè torí àsìkò inshallah. adúpẹ́ Ọlọ́run kó túbọ̀ ṣamọ̀nà wa Alhamdulillah. because there's difference between theory and practical. Wọ́n lẹ́nu tó kàn ló mọ̀. Now. There are a lot of factors that cannot be proven at the court of law tó ń ṣokùnfà single parenthood, especially from the part of the world tí a ti ṣẹ̀ wá nílẹ̀ adúláwọ̀ oríṣiríṣi ẹni tọ́lọ́run bá fún lọ́mọ ẹyọ kan tán wá ń wojú Ọlọ́run fún mi for quite a while àwọn fámílì àkójúbọ̀ tán bá kojúbọ̀ another person ń bọ̀ nínú ilé tí ìtò wà nínú ilé bá ready láti gba another person tó ń bọ̀ pókè the more the merrier another person ń bọ̀ with the motive pé wàá sún pátápátá ni o wàá sún pátápátá èèwọ̀ mi ni kí n máa ṣíà abẹ́rọ̀ lóhùn èèwọ̀ mi ni kí n máa ṣíà abẹ́gbọ́ kò ṣe nìkan ló wà ń bẹ̀ ó léèwọ̀ ẹni kó máa ṣíà èèyàn ní kó máa bọ̀ káwọn jọ gbé ìsìlámù ga. Definitely that woman is becoming a single parent. And it's like breaking the child into two. But ewu tó wá tí ó sodo sáré tí agbọ́ tó jẹ́ pointer tá gbọ́dọ̀ bójú wò. Ó ní ewu drawing the children into the battlefield. Ìyẹn gangan ló burú jáì. The effect and consequences of that single parenting on the husband is separate, on the wife is separate. But the most important one, the most brutal one, that will continue to linger from your generation to another generation, to the unborn generation, is drawing the children into the battlefield. Making your children your lawyers. Turning your children to be your psychiatrists. Turning them to be your judges. Ìyẹn gangan ló léwu. Torí pé kí ló dé tó ṣe léwu? Ọmọ yẹn máa practice the same. Bẹ́ẹ̀ ni ọmọ yẹn máa practice the same. Tọ́mọ yẹn bá dẹ̀ ti practice the same, ohun tó bá jáde látọ̀rọ̀ ọmọ yẹn náà same ni. Nítorí pé kí ni àwọn ọmọ yẹn ń wo gbogbo ìṣesí tá à ń ṣe. Wọ́n wá ní kí ni preventive measures. Preventive measures. Ó ní ká má mú àwọn ọmọ yẹn sí battlefield.
Don't let them be your lawyer. Ṣé ti rí ohun tí bàbá yín ṣe? Kò ní mówó wá. Àní mo mọ̀ ṣé kò ní mówó wá. Ẹ wá máa lo vulgar words lójú àwọn ọmọ yẹn. Ẹ̀yin dẹ̀ fẹ́ káwọn ọmọ yìí kí wọ́n jẹ́ èèyàn rí lẹ́yìn ìwà ọ̀la, kí wọ́n ṣe mú yangàn. Ẹ dẹ̀ ti mú ẹ ti gbé wọn sáàárín ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ ti jẹ́ kán take side. Ẹ ti jẹ́ kán take side. Tọ́lọ́run bá ṣe lọ́la tọ́mọ yẹn wá dorí olórí orílẹ̀-èdè, á lóun ò fẹ́ rí bàbá òun. Á ní wọn ò gbọ́dọ̀ jẹ́ kó súnmọ́ òun. Ó ti gbàgbé wípé ìpasẹ̀ lòun gbà wá. Àbí tó bá yẹ pọ́dọ̀ bàbá ló wà, á lóun ò fẹ́ rí ìyá òun. Ó ti gbà pé àlùjànnà òun gìgìrísẹ̀ ìyá òun ló wà. Á ní kó má jẹ́ kó wọlé. Ta ló wà lẹ́nu géètì yẹn? Ẹ lọ ti géètì. Ẹ má mọ ọmọ yẹn sí, ẹ má má àwọn ọmọ yín sí battlefield. Single parenting. Báwo la ṣe fẹ́ kó dẹ́kun láwùjọ wa? Àfi ká go back to the drawing board. Ẹ jẹ́ ká go back to the drawing board. Gbogbo àwa òbí, àwọn ọmọ ọ̀rẹ́ mi ti ń ṣe marriage. Aṣọ tá mú ní last week 60,000 ni. Ìta mú lọ́sẹ̀ tó kọjá lọ lọ́hùn 70,000 ni. Ìwọ náà wá fẹ́ ṣe tiẹ̀. O ṣe àfẹ́ kan wá báwọn náà máa ṣọ kí wọ́n torí wọ́n ti sọ marriage ń sìn, wọ́n ti sọ da business. Wọ́n máa tà, wọ́n máa aṣọ ẹbí, aṣọ owó, aṣọ ẹgbẹ́, aṣọ ìgbére, aṣọ gbogbo ẹ̀ náà mú papọ̀. Ẹ wá mọ priority tẹ fẹ́ sẹ́ẹ̀tì fáwọn ọmọ yín. Tí ẹ bá fẹ́ kí gbogbo wa tó lórí tẹlẹ́mù, let all hands be on deck. Láti jẹ́ kí ni? Láti jẹ́ kí single parenting kó dẹ́kun láwùjọ wa. Then you have to be a good role model to your children. Bẹ́ẹ̀ni, ibi tá bára wa ti bára wa ń bẹ̀, right? A ti bára wa ń bẹ̀. Báwo ni kò ṣe ní máa lọ bẹ́ẹ̀? Ohun tó kù tá à ń sọ ni. Báwo ló ṣe fẹ́ stop? Ohun tó kù tá à ń sọ ni. Báwo la ṣe fẹ́ dẹ́kun ẹ̀? Ohun tó kù tá à ń sọ ni. Báwo la ṣe máa wá dẹ́kun ẹ̀? Tó bá wá jẹ́ wípé single parenthood ni wọ́n ti bára ẹ lénìí. Béèrè lọ́wọ́ ara ẹ wípé ṣé nítorí àìnísùúrù mi ni? Ṣé nítorí pé mo bára mi ní western world mo ti wá rò pé àjọ ní equal rights? Ẹ̀yin òbí táwọn ọmọ yín ń ṣe tìyàwó, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ tánàbí Lukman alayhi salam tó kọ́ ọmọ ẹ̀. Ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ẹ fẹ́ kọ́ ìsìláàmù kọ́ wọn láti ilẹ̀. Ànábì Zakariyahu alayhi salam ó ṣe prayer kó tó di wípé ó ṣe prayer fúnrú ọmọ tóun ń fẹ́. Especially tó ti ń dọjọ́ ogbó lọ. Zikiru rahmati karobi Zakariyahu is not that rob and the kafiyan. Gbogbo wa la mọ̀. Ó ṣe prayer. Ó ṣe prayer tó fi bẹ lọ́hùn kọ́mọ yẹn tó wá irú ọmọ tó ń fẹ́. Ẹ jẹ́ abẹ lọ́hùn kọ́lọ́hun má fún wa lọ́mọ gbàjẹ́ ń sinmi. Ẹ jẹ́ abẹ lọ́hùn kọ́lọ́hun má fún wa lọ́tà lọ́mọ. Ẹ jẹ́ abẹ lọ́hùn kọ́lọ́hun fún wa lọ́mọ tí ó jẹ́ ojú tó rẹwà tí ó gbà Islam. Àwọn scholars kan sọ fún wa, wọ́n ní gbogbo oyún téèyàn bá ní tó jẹ́ pé lásìkò ìgbà yẹn Quranic recitation ló ń ṣe all the time. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n máa ń jẹ́ emblem of that religion. Wọ́n gbé àṣẹ sí dání. Gẹ́gẹ́ irọ́. Nígbà tó wà nínú oyún tó ń jójo gẹ́gẹ́ ó bá bímọ ọmọ yẹn náà máa tó ń ṣe gẹ́gẹ́. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká padà sí drawing board. Ká rántí wípé kò sẹ́ni tó wáyé àwa lọ. Ní gbogbo ibi tá a bá wá wà lórílẹ̀‐èdè àgbáyé, ẹ jẹ́ a mú Islam lọ́kùnkúndùn. Ẹ jẹ́ a tọ Ọlọ́run lọ.
àwọn ọmọ tó fún wa kọ́lọ́n kó bá wa tọ́ wọn. Ọdún mélòó tí a bá ní ká wo parenting, a lè sọ̀rọ̀ nípa single parenting láì sọ báwo ni o ṣe tọ́ ọmọ parenting, manner of parenting ẹ̀ gangan. Torí ohun tó ń bí a lot of single parenting nìyẹn. Àwọn ọmọ yẹn wọn ò lè ṣèjú indomie lọ. Wọn ò lè ṣèjú indomie lọ. Tó bá ní kán ṣèrẹsì ogun ti wọ̀lú. Wọ́n ti ẹ̀ lè gbomi lé náà. Tó bá wá ní kán sọ bẹ̀gúsí sallallahu alayhi wa sallam. A ní wọn lè gbomi lé náà. Wọ́n tá ò dá. Èékánná ni wọ́n ń ṣe èékánná tó ń ṣe sọ̀rọ̀, èékánná yẹn ò lè ṣe, kò lè fọpọ̀ mọ́, kò lè ṣọ́ ẹran. Ẹ̀dẹ̀ nìkan lọ ilé ẹ̀kọ́. Ẹ̀dẹ̀ ẹ má ṣọ́ 250,000 ní pákéjì aṣọ àti gèlè àti gbogbo ẹ̀ kankan. Ẹ̀yin tẹ́ wà nílé òkèèrè, ẹ má ṣọ́ lọ sálálú, ẹ sì ń jẹ lọ sálálú. It's not all about fantasy. It's about grooming that girl child especially for that task ahead. Tẹ́ ẹ̀ ṣe ní máa gbọ́rẹ̀ gbè. Tẹ́ ẹ̀ ṣe ní bẹ̀rẹ̀ sí ní gbọ́rẹ̀ gbè. Tí rẹ̀gbẹ́ bá ti wá ń ṣẹlẹ̀, báwo lo ṣe handle ẹ̀ gẹ́gẹ́ bí òbí abiyamọ? Báwo lo ṣe handle ẹ̀? Ọmọ ẹ pé ó sunkún fún ẹ lórí fóònù. Ó bẹ sọ̀rọ̀ gbogbo ohun tí ọkọ ẹ ṣe fún. Irú nonsense wo nìyẹn? Ojú ọmọ yẹn dẹ̀ tutù ń jọ torí wẹ́. Èmi nífẹ̀ẹ́ sí gbogbo àwọn kọ́tọ̀kọ́tọ̀ yìí. Òun fún ọmọ yẹn lágbára ni o. Indirectly, the next thing tí ọkọ ẹ bá tún gbé wá báyìí, ó máa gbé fún ni. Ọmọ wa sọ fún ẹ, ó wá pè ẹ́. O ní kó lọ ṣàlùwàlá kó yan náfìlà méjì. Kó a máa sọ fọ́lọ́run pé wà ó fà àmúrí inna Allaha bashirun bil ibad. Ipò òun ti gbé gbogbo àlámọ̀rí òun lé sàtíà lọ́wọ́. Òun lọ́ba tí bá ní gbẹ́rù ẹni kabi rere. Ẹ wá rí yẹn sọ. Ẹ̀yin òbí, ẹ ṣàdúrà fáwọn ọmọ yín. Ẹ jẹ́ asáré tara ṣàṣàká lọ sọ 6C, 6A's in parenting. Nítorí àsìkò ẹja gbọ́, nítorí àsìkò pépèpé. Attention. Láti kékeré láti pẹ̀kọ́ rókò. Attention wo ni wọ́n fún àwọn ọmọ yẹn láti kékeré? Báírò kan ló fún lọ, 3 ló mú wá. O fún látẹ́ńṣọ̀n o mọ̀. O wò wí ẹ̀ wo. Tó bá ń bẹ sọ̀rọ̀ orí fóònù lo, òun píngì, òun Facebook. Mi ìmọ̀jọ́ tí mo tiẹ̀ ti wo Facebook hùn. Àfijọ́ Sunday tá bá fẹ́ lọ sí alásàlátù wa. Ṣùgbọ́n wò yá pín. Ọmọ ẹ máa bẹ sọ̀rọ̀. Absent minded ló fi ń gbọ́. Ìta ló ti ń lọ fọ̀rọ̀ lọ àwọn èèyàn. O ṣalábàásọ̀rọ̀ ẹ o. Then single parenting máa pọ̀ láwùjọ nítorí pé kí ni, you are not on the same page with your children or your child. Then acceptance lẹ́lẹ́kejì. Acceptance lẹ́lẹ́kejì. Tọ́mọ bá ṣe nǹkan, tí ọmọ bá ṣe ohun tí ò dáa, you treat issues, don't treat personality. Jọ́nà mi tiẹ̀ fẹ́ rí ẹ mọ́, má díwájú mi mọ́, rárá. O ti ń condemn ọmọ yẹn nìyẹn láti ilẹ̀ làwọn ọmọ mi ti ní inferiority complex nítorí wípé ìyá òbí wọn ṣẹlẹ́yàmẹ̀yà nínú ilé. Yìí tó listen wọ́n pàtẹ lẹ́yìn tí the other one yẹn tó fẹ́ ya ọmọ olóríire. Instead kọ́ máa sọ pé ohun tó ṣe yìí wàá accept ọmọ ibi, ṣùgbọ́n issues ti lọ́wọ́ máa treat pé ohun tó ṣe yìí mi nífẹ̀ẹ́ sí. Tó bá ti ohun tí mo fún òun yìí, ohun tó ṣe rè tí mo ṣe fún, ìwọ náà fẹ́ gbarú ẹ̀, tó bá ti dọ̀la ìwọ náà ṣe báyìí. A ti mọ̀ wípé ohun táwọn òbí wa fẹ́ ká ṣe rèé. Ẹlẹ́ẹ̀kẹta, approval. Gbogbo ìgbésẹ̀ tí ọmọ bá ń gbé láti ilẹ̀ lẹ́tí máa wò wípé kí kinní tó pọ̀, let me nip it in the bud. Kí kinní tó ṣe, let me nip it in the bud. Tọ́mọ bá ti wá ń di adolescence, tó bá ti ń mọ́rọ̀ wá, máa gba ọ̀rọ̀ yẹn, má sáré máa tá dànù. Nǹkan ṣẹlẹ̀ fún ní school, ó wá ń sọ fún ẹ, listen sí. If I were you, what you have done is okay, but if I were you,
maybe I will have done it this way. Ṣùgbọ́n o ti gbé gbà owó tí ẹ̀ kọ́kọ́ o ti kọ́kọ́ approve ohun tó sọ yẹn. Ipe ìgbésẹ̀ báyìí ló ń gbé o. Okay, it's okay. You have tried. But then, in case of another time, you do it this way, you do it this way. A ti mọ̀ pé ìyá wọn ò ní admit wọn. Àbí bàbá wọn ò ní gba ohun tó mú wá. Kò ní bá ẹ sọ̀rọ̀. Kò ní sọ ohun tó ń dùn fún ẹ. Wọ́n á kàn délé ni, wọ́n á kàn bá tí ó commit suicide ni. Torí pé kí ló ti lọ gbé ẹnu, ọkọ ẹ ti mú lẹ́sẹ̀. A lot of things ti ṣẹlẹ̀ sí. Àbí bóyá àbúrò pàpá ẹ̀ nínú ilé. Tó yẹ pé táwọn òbí ẹ̀ bá ti jáde, àbúrò bàbá ẹ̀ ti ṣe child abuse fún. Ṣùgbọ́n torí pé yẹ ò kí ń accept ohun tó gbé wá, kò lè bá yẹ sọ̀rọ̀ ohun tó ń dùn láti ilẹ̀. Naam. Wọ́n wá rí i pé irú wọn lọ commit suicide. Ẹlẹ́ẹ̀kẹrin, appreciation. Nílẹ̀ Káàárọ̀ Oòjíire especially, a máa ń yára condemn. Ṣùgbọ́n tó bá wá jàjà ṣèyí tó dáa, àtúwá ní sọ fún wọn pé you have done well. O káre, wà lálùbáríkà. O káre. Man lam yaskuru nasa lam yaskurullah. Naam. O wá ṣe é. Ṣùgbọ́n tó bá ti ṣe ohun tí òdo ti bẹnu àtẹ́lù, á ní gbogbo ohun tóun ṣe láyé kò sí ohun tí ìyá òun rí tó darí. Òun ò ṣe nǹkan kó darí lójú ìyá òun. Àbó òun ò ṣe nǹkan rí kó darí lójú bàbá òun. Òun ò tẹ̀ mọ́ bóyá ní gan lọ bóyá ó ṣì ń gbé lọ hospital. Irú àwọn bẹ́ẹ̀ tó bá délé ọkọ yẹn kò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. The next thing ó kàn máa take decision ẹni. Alóhùn ti kó gbogbo ṣábíráwó. Affection. Ọmọ tàbá fún l'affection láti kékeré tó bá rí ọkọ ẹ̀ á mọ̀ pé òun gbọ́dọ̀ mọ́kọ òun lọ́kùnkúndùn, òun gbọ́dọ̀ fún l'affection torí pé nínú ilé wọn Islam jọba ń bẹ, affection jọba ń bẹ, gbogbo wọn ni wọ́n take care ara wọn so important. Importance yẹn ló fi máa mú ọkọ ẹ̀. Kò ní máa wò pé who is this? We have right, you have right, I have right. Àjọ ní right ni o. Sí ní Nàìjíríà o, jọjọjọjọ jẹ́ ká dá sórí tébù, ká tún ṣàbí ká lọ sọ́dọ̀ àwọn social worker. Kán bá wa sọ, kán wá sọ. Rárá. A subdue right ẹ̀ sábẹ́ tọkọ ẹ̀. Nítorí pé kí ni affection tẹ bá kírun tán láàárọ̀ ẹni kó lè kálukú ṣe spiritual diet ẹ wá máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ bá ṣe lè lo ayé. Affection yẹn òun ló máa fi accept ọkọ ẹ̀. Ló máa fọ́kọ ẹ̀ tí yóò bá ti fún yàn l'affection kò ní tètè rà lébù. Number 6, authority. Apàṣẹ wà, ẹ má ṣe àpàṣẹ wà nù ilé. Apàṣẹ wà. Ìlànà Islam nìkan lè fún ọmọ tẹ́lẹ̀ fi pàṣẹ wà. Ṣùgbọ́n àṣẹ wà níbi pé ohun tí mo wí lábẹ́gẹ́ ó tiẹ̀ fáwọn ọmọ ní sign láti sọ wípé what do you think about that? Kẹjọ ṣe decision lórí on the table. Ọmọ tó ti fẹ́ máa bàlágà ó jẹ́ kó ní mind of his or her own tó máa lè dá ronú, tó máa lè dá ṣe nǹkan. Àfi ohun tí bàbá mi bá sọ. Tí bá ti wá ní daddy, I have an idea. What if we do it like this? Gbẹ́nu sọ, kí ni wọ́n mọ̀ nínú ayé? Mo dáyé yìí kú ẹni. Tó bá tiẹ̀ jẹ́ yìí ò tiẹ̀ rọ opportunity láti máa fáwọn bàbá tiyín ní idea. Àwọn ti sìn yìí ọmọ kọ̀ǹpútà ni wọ́n ń tẹ̀ fún wọn jẹ brain ni wọ́n ń ṣiṣẹ́ gan ni o. Ẹ jẹ́ káwọn náà má idea wá. Authority wà positive and negative. The negative aspect of it lásán yẹn, positive aspect of it ẹ̀yin ò ní rules and regulations nínú ilé yín. Nínú ilé yín kò sásìkò tó ń kírun. Everything stands still during Salat. Gbogbo television, PlayStation shut down during Salat. Authority nìyẹn. Wọ́n ti mọ̀ wípé irun àsùbá kí ní jọ̀mọ́. Tó bá sùn láago mẹ́ta kò kún anybody. Ó ti wà lórí timetable pé máa jí fún jọ̀mọ́. Wọ́n gbọ́dọ̀ jí ni. Bẹ́ẹ̀ ni. This is what we eat in our house, timetable. Kò ń ṣe pé nìkan máa wá dé ní 2:30 àwa sọ fún help tẹ nínú ilé pé báyìí ni kò lọ ṣe wá, báyìí ni kò lọ ṣe wá, báyìí ni ẹ̀ ń jẹ́ kọ́mọ yẹn máa ṣe ó kó máa rude sẹ́ni yẹn nìyẹn. Bó ṣe máa ṣe tó bá débi tó ń lọ nìyẹn.
ẹ̀ ń jẹ́ kó root sẹ́ni yẹn bó ṣe máa ṣe tó bá lọ tó bá dé tó lọ nìyẹn Naam. ẹ̀yin tẹ́ wo tẹ́ jẹ́ òbí tẹ́ bára yín nílé òkèrè bó ṣe irun àárọ̀ àti irun alẹ́ ẹ jẹ́ kí the family that prays together sticks together tó bá ti wá ń le tó ń le koko kò sẹ́ni tó sọ fún ẹ pé it's going to be a bed of roses ẹ jẹ́ kí n sáré wind down kò sẹ́ni tó sọ fún ẹ pé it's going to be a bed of roses torí pé tí wọ́n bá nímọ̀ Islam tí wọ́n ti gba guidance and counseling tí wọ́n ń lọ ẹni tẹ́jọ́ fẹ́ dòwò pọ̀ ó lè máa ní tí ò bá wá ní ẹ wá máa bẹ lọ́hùn fún sùúrù ẹ wá máa bẹ lọ́hùn fún sùúrù torí tó bá tó àsìkò kan ìtọ́ni ní sùúrù máa ń wà ẹ wá máa ṣe ọ̀pọ̀lọpọ̀ prayer nítorí pé kí ni ibi tó wò bóyá ibi tó àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wò tó rò pé bóyá ó ń tutù yẹn tó rò pé bóyá tó bá ti lọ ó bá tún lọ embrace another one ibi àdá na láàyè o. na láàyè ẹ ṣe kọ́lọ́n kó jọ púpọ̀ kó ṣe dáadáa fún wa gbogbo ojú tó wá ń wò wá tílé yín mí jòjò àpọ̀lọ́wọ́n ọba àlá kó bá wa tọwọ́ sílé náà kó bá wa pẹ̀tù sí kó bá wa kọ́ yín mọ̀ ṣe ẹkún kọ̀ọ̀kọ̀ kọ́lọ́n wọlá dédé àsìkò yìí kọ́lọ́n kó bá wa panú ẹ̀ kọ́lọ́n kó bá wa bomi ẹ̀tù sọ́kàn yín kọ́lọ́n kó bá wa pa yín lẹ́rìn kọ́lọ́n kó bá wa dílé gbogbo kó wà wá mú la hawla wala quwwata illa billah. Á parí sọ́dọ̀ alhaja wa Akéwìṣọlá inshallah gbogbo tí a wá ń sọ yìí ẹ já mọ̀ pé institution kan ni marriage tí yóò bá dẹ̀ ní ẹ̀kọ́ tó bá dénú ibẹ̀ náà á kẹ́kọ̀ọ́ kó tó débẹ̀ náà gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ òun ni àwọn ìyá wa ń sọ fún wa wípé a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ lórí tí wọ́n ń pè ní marriage ká má bọ̀ fọ́ sí single parenthood torí pé kò sí ẹni tí orí ò ní ta ó ṣe máa ta ìyàwó ló máa ta ọkọ náà orí ó dẹ̀ tún ta ọmọ nítorí pé knowledge tí obìnrin bá impact sọmọ tọkùnrin náà bá impact sọmọ ó máa di double ni tó bá jẹ́ pé obìnrin nìkan ló impact knowledge sọmọ tí ò sí ti ọkọ ń bẹ tí ò sí tọkùnrin ń bẹ ẹ máa rí pé ìwà yẹn máa yàtọ̀ kò ní balance bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ ọkùnrin nìkan náà ni tí ò sí tóbìnrin ń bẹ tí ò sí mother touch ń bẹ kò ní balance àwọn méjì gan sì ń tọ́mọ wọn tí balance dáadáa ká wá sọ pé báyà ẹnìkan ló ń tọ́ àbẹ́nìkan ló ń tọ́ àbí ká má tiẹ̀ rójú ọmọ torí gbogbo bá ti gba tiwa lọ àní rójú ọmọ ní òun máa struggle fúnra ẹ̀ láti dìde àìmọye ọmọ míì gan single parent tá ń wí gan tó jẹ́ pé ọmọ gan ló ṣètò ara ẹ̀ fúnra ẹ̀ ló ṣètò ìgbésí ayé ẹ̀ fúnra ẹ̀ ọkọ ti bá bòmíì lọ ìyàwó ti bá bòmíì lọ látara owó látara pé à ń wá ayé wọ́n ní tí nǹkan kan bá bàjẹ́ wọ́n lè lọ wo ìsàlẹ̀ wò ẹ wo ibi tí wọ́n ti ń bọ̀ ẹ wo lé wọn wò ẹ wo ẹni tí ó fẹ́ lọ into marriage náà ṣóun gan ti wà equipped ẹni tí ọkùnrin tó bá fẹ́ ìyàwó náà ṣóun náà ti ní torí pé ní ọkùnrin tó bá fẹ́ ìyàwó kan ó gbọ́dọ̀ ní ọgbọ́n méjì tí ó dáa dáadáa yóò gbọ́dọ̀ ní ọgbọ́n gbọ́dọ̀ wise nítorí pé àwọn ìyàwó má bínú wọ́n ní ète ni wọ́n lè fi ète yí wa báyìí ká fi yí wa báyìí ọgbọ́n náà làwọn náà máa fi ṣe kíni láàmú àfi bá wọn lò àwa jẹ́ kí ìyàwó Adékẹ́ṣọlá kẹ́ bá parí ẹ̀ pé gbogbo ń tà sọ yìí o providing insight to the solution to issue of single parenting kàn bá insight sí gbogbo nǹkan tá a sọ yẹn láàrin bí ìṣẹ́jú bíi méjì àbí mẹ́ta tá a fi kó lẹ̀ léni inshallah nítorí pé yín tá a sọ yìí ó fẹ́ jú gan torí tá a bá ní ká tú ẹ̀yin méjèèjì lẹ̀ ní kúrò ń bì í tí a fi ṣe tahajjud níbi àsìkò sì ń lọ inshallah má group ti wọlé bismillah. Alhamdulillah Rabbil Alamin. So I will try not to take much of our time. Ẹ sọ pé ká wo preventative measures to preventing single parenting. Gbogbo wa la ti gbọ́ pé oríṣiríṣi nǹkan ló lè fa single parenting. And then téèyàn bá bá rẹ̀ ní single parenting yìí náà báwo ló ṣe fẹ́ ṣe tí àwọn ọmọ yẹn ò fi ní wà affected púpọ̀ kọ́lọ́run aláàánú ẹ̀ kó má jẹ́ kí kó ṣàánú wa àwọn míì náà wà nínú ẹ̀ kò ṣe pé ó hùn wọ́n kọ́lọ́run kó gbàdúrà gbogbo wa. Nasfat Radio. There are lots of things that may make one to become single parent. We said earlier on that divorce is one of it.
a child of rape, téèyàn bá jẹ́ victim of rape, tí èèyàn bá kú sí ojú ogun bí wọ́n ṣe sọ yẹn, oríṣiríṣi nǹkan ló lè fà á. But the most important thing ni pé those causes, if we can try to deal with those causes, then we can prevent, somehow, we can prevent becoming single parenthood. So a victim of rape, the deed has been done. It has happened, it has happened. Alhamdulillah, you have the child. You have to take care of the child. You have to raise the child. You have to nurture the child. You have to provide for the child. That does not mean, that is the end of the world. That does not mean you cannot marry again. So you can prevent single parenthood by getting married. And when you see somebody that you want to marry, you need to come out straight to the person. This is the situation of things. This is my experience. And I have a child through this. If he wants to stay, he will stay. If he cannot stay, let him go. So that is one way to prevent being a single parent. Because then when you come out to the person, it's not the end of the world. And together you can, kẹ́tọ́jú ọmọ yẹn, kó dẹ̀ jẹ́ ọmọ tó dáa, so that ọmọ náà ò ní jẹ́ victim single parenthood. And another thing is, tó bá jẹ́ pé death náà ni, I watch these sisters movie, A Date with Asmal. Asmal is anti-polygamy. Kò tiẹ̀ fẹ́ gbọ́ sétí rárá àti rárá ni. But the unfortunate happened. The husband died unexpectedly. She had a child. So òun fúnra rẹ̀ ti di single parent. Òun tó ń kick against the, Mosna Wasila Saiwa Rubai, like my sister said. So not barre nípò widow or by anything. She has to remarry. So initially she doesn't want to, but eventually she had to. So èèyàn lè barre nírú position yẹn, èèyàn máa remarry náà ni. And it's hard, no, because àwọn ẹlòmíì lè wò pé it's hard for somebody to remarry. Maybe because of the love the person has for the husband or for the wife. It may take so long. But when you think of the child, that child needs a father figure or a mother figure, it's hard for a man to raise the girl child, especially in this country. It is the children's voice against yours. So ọkùnrin tọmọbìnrin bá pe ọlọ́pàá tó bá sọ pé bàbá òun fẹ́ ṣe nǹkan pẹ̀lú, wọ́n máa gbọ́ nǹkan tọmọ yẹn fẹ́ sọ. And they will take the child away. They will put the child in a foster home. So to guide against that, so èèyàn let go nǹkan tó ti ṣẹlẹ̀ yẹn. So when death happens, we try to remarry. So ó máa lè jẹ́ ká reduce the issue of single parenthood. Níbẹ̀ yẹn. Then we think about the children too. Bó ṣe máa affect àwọn ọmọ yẹn. Like my sister said, we shouldn't drag the children into it. Ó máa ní long-lasting impact on the children, especially when their parents divorce. But ẹ máa change school wọn ni. Ẹ máa di pé bóyá ó máa lo ọ̀sẹ̀ kan lọ́dọ̀ màmá lénìí, ó máa lo ọ̀sẹ̀ kan lọ́dọ̀ bàbá lọ́la. Like my mom said, pé bàbá máa sọ ilé fún, ìyá máa sọ yẹn fún. So, you look at that, pé ọmọ ti wà láàrin yín, then look for a solution, look for a way, to make things work. If you have to embark on a fasting and prayer, please do so. If you have to go for counseling, please do so. Just for the sake of the children that are already in the relationship. So by that, I might reduce the single parenting. Then the major one is to build a relationship on the foundation of Allah subhanahu wa ta'ala, the fear of God. Tabani ìbẹ̀rù Ọlọ́run gbogbo nǹkan ó máa kéré púpọ̀ lójú wa. And then we need support system too. Kò sí bá ṣe lè ṣe, àwọn kan wọ́n máa fall sí situation yẹn. But we shouldn't ostracize them. We shouldn't alienate them. We shouldn't see them as an outcast because àwa náà mọ nǹkan tó lè ṣẹlẹ̀. So we should try to encourage them so that they are the best teacher or the best parent for their children. Then àwọn ọkùnrin wa náà, kọ́ máa wò pé bóyá ọlọ́mọ kan ó ti di àrùn. You understand? So,
irú ẹni tó bá jẹ́ victim of rape bẹ́ẹ̀ yẹn táwọn ọkùnrin bá sá fún òun náà máa di single parent ni. Then ó ní effect, very bad effect on especially on women, emotional effect, anxiety máa wọlé, depression máa wọlé, PTSD máa wọlé. Téèyàn bá ń wo gbogbo àwọn researches tá à ń wo gbogbo àwọn articles tí wọ́n kọ jáde, àwọn tó jẹ́ single parent or the divorcee or the separated ones, àwọn ni wọ́n ní high value of, you know, drug abuse, mental health issues. Because èèyàn méjì gan Ọlọ́run sọ pé ó fi àwọn iṣẹ́ tọkùnrin lè ṣe lórí ọmọ ó fi sílẹ̀, ó fi àwọn iṣẹ́ tóbìnrin lè ṣe lórí ọmọ ó explain. Kéèyàn kan wá kó iṣẹ́ méjèèjì papọ̀ kó wá sọ pé òun fẹ́ ṣe, Ọlọ́run má jẹ́ kó rí ẹni yẹn náà kó dàrú. So it's not an easy task. Parenting is, you know, is not easy. It's very, very challenging. Ká má ṣe tí wá sọ pé èèyàn kan ló wá fẹ́ ṣiṣẹ́ èèyàn méjì. So kọ́lọ́run kó ṣàánú wa, kó má jẹ́ kí a da ẹrù wa sílẹ̀ láì tọ́jọ́, kó dẹ̀ jẹ́ kó jẹ́ pé àwọn tá a bá máa bá rin ìrìn àjò náà kí wọ́n jẹ́ ọ̀rẹ́ wa, kọ́lọ́run kó ṣe gbogbo wa ní ọ̀rẹ́ ara wa, kó má ṣe wá ní ọ̀tá ara wa, ká dẹ̀ try láti lè endure. Then àwọn tí rẹ̀ bá dẹ̀ ṣẹlẹ̀ sí náà ká má make fast, you know, ká assist wọn whichever way tá a bá lè fi assist wọn. Ẹlòmíì ignorant ló mú débi tó dé yẹn kò mú. Alhamdulillah, gẹ́gẹ́ bí ẹ̀yin wa náà tẹ́ ṣe máa ń sọ, ẹ máa ní ọmọ ló wù mí jáṣọ lọ, ọmọ ló wù mí jáṣọ lọ, bọ́mọ bá dàgbà yóò rárán, ọmọ ló wù mí jáṣọ lọ, ọmọ ló wù mí jáṣọ lọ, ọmọ ló wù mí jáṣọ lọ, bọ́mọ bá dàgbà yóò rárán, ọmọ ló wù mí jáṣọ lọ. Ọlọ́mọ ló wù wá jáṣọ lọ lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin tọ́mọ bá wù wá dáadáa ní fọmọ́lẹ̀. Mo rántí àwọn bàbá tó bí àwa, kó di pé àwọn bàbá wa lo dáúlà, wọ́n lo dáúlà yẹn gan o, lórí ìyàwó 2, 3, 4, ṣùgbọ́n gbogbo dáúlà tí wọ́n lò àwọn ìyá ò gbó wọn lẹ́nu, wọn sì ṣe wàhálà. Ló fi jẹ́ kí gbogbo ọmọ tí wọ́n bí gbà yẹn kó ṣoríire. Wọn ní wà àwọn bàbá wa lójú, wọn ní wò wọ́n ní kankan, bá ṣe nǹkan míì bàbá onílé ti dé, tí bàbá onílé bá ti dé báyìí gbogbo ẹ̀ gbọ́dọ̀ pa lọ́lọ́ ni. Ṣùgbọ́n àwa ìyá tèmi ẹja náà wòra wa wò, wọ́n ní ẹni tó bá fẹ́ jèrè ọmọ kó tún jèrè ọkọ, wọ́n ní kó ìwò rẹ̀ wò dáadáa. Olóbìnrin tó bá ń ṣe gọ́gọ́gọ́ nílé ọkọ kì í ṣe pé kò gbọ́n, ó fẹ́ jèrè ọmọ náà ni, Ọlọ́run jẹ́ á jèrè ọmọ, kí ẹni ẹlẹ́ni kó má jẹ̀ṣẹ́ wa ọlá ògo Ọlọ́run. Ibi báyìí náà ni a fi àdàgbà ètò rọ̀ sílé ní inshallah, nítorí pé àwọn ìyá wa méjì tí a kó sórí ètò lé ní la ilaha illallah wọ́n kún kẹ́kẹ́, a kàn máa gbádùn wọn lọ́lọ́run ni, k'Ọlọ́run jọ̀ọ́ ilé tí yín náà ò ní dàrú ọlá ògo Ọlọ́run, ní di ẹni tí ń dágbẹ́rù, ní di bẹ́ẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ rí bẹ́ẹ̀ náà Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún wọn. Àwọn ìyá wa sọ wọn kan lẹ́ẹ̀kan, wọ́n lóbìnrin ò gbọdọ̀ wà kó má ládìí orí o, obìnrin ò gbọdọ̀ wà tí ò ní níbi tí ó sọ ẹrù ẹ̀ka. A gbọdọ̀ wá dúró nítorí pé diaspora western world yóò fààyè gbà wá pé ṣèmi tí n bá ń fẹ́, mo ti ní mọ́tò, mo lè ra mọ́tò fún ara mi, mo lè kọ́lé fún ara mi, mo níṣẹ́ tó dáa fún ara mi, mi ò fẹ́ wàhálà ọkùnrin. Ní Islam ò fẹ́ bẹ́ẹ̀, wọ́n là gbọ́dọ̀ ṣe nǹkan wa according to Islam. Obìnrin tí ò bá ní ẹni tí yóò máa sọ pé má ṣe báyìí, tí ò ní aláfọ̀rọ̀lọ̀, àwọn tí ó máa wọlé wọn kàn máa ṣílẹ̀kùn yẹn, wọn máa wọlé, òun náà wọn máa gbádùn. Ibi tí ẹ kó ti wọ skẹ́ẹ̀tì tó gùn dáadáa, jíǹsì ni ó máa wọ̀ káàkiri, wọn ó sì máa gbé káàkiri ní ibi tí ò yẹ kó sí ni wọn ó máa gbé lọ. Kí Ọlọ́run jọ̀ọ́ k'Ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé àwa ń lo òyìnbó ká máa ṣe bí kíní. Ẹwà àwọn òyìnbó náà máa ń fi sẹ́ǹsì sí gbogbo tí wọ́n bá ń ṣe. Àwa tá a wá sínú lílù náà, ẹ jẹ́ á rọra ṣe, ká má torí owó tí wọ́n fẹ́ fún wa, ká má torí tí a fẹ́ gbádùn, ká wá sọ ọjọ́ ọ̀la wa nù. Ọjọ́ ọ̀la wa ò ní dànù ọlá ògo Ọlọ́run. Ní dẹni tí wọ́n lọ gbé sínú ilé kan táwọn ọmọ tiẹ̀ gbàgbé ẹ̀ nítorí ẹni tí ò bá tọ́mọ dáadáa, wọ́n ní tá a bá fi tọ́mọ ìrì ní òwò tọ́ dáadáa, já tàmọ́ dáadáa. Ẹ já fojú fún táwọn ìyàwó wa bá ṣe, ẹ fojú fún táwọn ọkùnrin náà bá ṣe o, torí àwọn ọkùnrin ní ṣe ká má wo ọkùnrin ni wá.
ar-rijalu qawwamuna 'ala an-nisa Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ẹgbẹ́ olórí ni wá ẹgbẹ́ olórí náà bẹ́ẹ̀ ká lè jèrè ọmọ gbogbo á lè jèrè yín náà ẹ̀yin obìnrin náà ẹ̀yin náà ní tiyín lọ́wọ́ ẹ bá dálẹ̀ náà nísìn láàrin ìṣẹ́jú méjì ayé lè ṣúyàn ṣùgbọ́n àwọn ọkùnrin náà á máa fi sùúrù ṣe ẹjá àjọ máa fi sùúrù ṣe pẹ̀lú ara wa. ìyá Fadila Ọlọ́run bá ṣe dáadáa fún yín ọláwù tẹ́ tí mú ìmọ̀ náà Ọlọ́run ní jó dọ́bà ọláwù bu Ọlọ́run ọláàánú Ọlọ́run àlékún mọ̀ àlékún ikmọ̀ àlékún ọgbọ́n àlékún òye àlékún àfíà Ọlọ́run bá ṣe fún yín gbogbo tẹ́ ń fẹ́ Ọlọ́run bá jó dúró tì yín yá wa kí ó ṣọlá Ọlọ́run bá dúró tì yín Ọlọ́run bá gbàdúrà yín ọláwù gbogbo tẹ́yìn náà fẹ́ Ọlọ́run bá ṣe fún wa gbogbo àwọn ìyá wa tẹ́ wà lórí ètò ọ̀rọ̀ náà rèé Ọlọ́run ilé tiwa náà ò ní dàrú àwọn ọkùnrin táwa lórí ètò ẹ jẹ́ ká náà ká mú ìgò wa ẹ jẹ́ á gbé jùlẹ̀ o ẹ jẹ́ á gbé jùlẹ̀ o Ọlọ́run ní tí àwọn ọkùnrin náà bá ti dé ẹ jẹ́ á gbà wọ́n lọ́dọ̀ àwọn ìyàwó wa akànlélú gbójú ni àwa la ní gbójú táwa dẹ̀ ti fi gbójú yẹn náà wọlé ẹ̀yin ìyá wa ẹ bá gbà bẹ́ẹ̀ ẹ má tún gbó alẹ́ nu mọ́ a ti fi gbójú wọlé nìyẹn kẹ́ ẹ jùlẹ̀ bẹ́ẹ̀ kọ́lọ́n ṣàánú wa Ọlọ́run má dojú àdúrà tiwa wàdúrà kọ̀ọ̀kan fáwọn ìyá wa bismillahir rahmanir rahim والدعاء وللإنسان سجما وأداك ربك وما قبل والآخرة أغلق من أولا ولا سوف يتك ربك أرضه يتك يتيما وآوى وجدك دولا فهذا وجدك عائلا فأغنى فأمن يتيم فلا تقهر ومن سائل فلا تنهر وأمن بنعمة ربك فحدث ولا حول ولا قوة إلا بالله العلي العظيم أما في لينا a máa fi ṣe lọ insha. Washington DC Arabic class 2021. Bàríkà rẹ̀ òwe. Bàríkà rẹ̀ òwe. Bàríkà rẹ̀ òkè wùtán ó ṣe wà lè mọ̀. Bàríkà rẹ̀. Nasfat Radio America and Canada. Bàríkà rẹ̀. This month's training kíké Kùránì. Bàríkà rẹ̀. Abẹ́lúwa sátìrà máa ní máa fẹ́ ìṣòpin. Alhamdulilayi ọpẹ́ ló já sí ìkí Ọlọ́run àti orí àjẹjẹta rẹ̀ kó máa bá gbogbo ẹ̀yin mùsùlùmí káàkiri kó bí tẹ́ ẹ bá ti ń gbọ́ wa wọ́n ní bẹ́rù bá mọ núrò yóò mọ̀ pẹ́ dún lẹ́ẹ̀kan sí alhamdulilayi. yìí ni abala àkọ́kọ́ ẹ̀kọ́ ti orí afẹ́fẹ́ tí àwọn ìjọ Nasfat Radio Washington DC Arabic class tọdún 2021 tá a ti kéde rẹ̀ sẹ́yìn fún yín nípa ẹ̀kọ́ ọ̀fẹ́ kíkà alukur'ani dáradára tí olóṣù mẹ́fà. ẹ̀yin náà ti mọ̀ pé Nasfat Radio ní Washington DC ẹ ti mọ̀ wípé wọn kì í he èrè tí kò lọ́mọ nínú. gẹ́gẹ́ bí a ṣe ka àwọn iman objectives wa fún yín nígbà kan rí tó lọ báyìí pé our goal is to create a learning atmosphere where African American and Canadian households can learn and have a better understanding of the divine revelation Al-Quran and the inspiration from the prophet Hadith. a máa dúpẹ́ o a dúpẹ́ fún Ọlọ́run fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti yege báyìí. are duly appreciative and thankful to Almighty Allah for his guardian and protection on the successful completion of our free virtual Quran reading class. Alhamdulillah. olùṣẹ́ náà tún wá dákẹ́ tó sọ báyìí pé khairul a'mali khawatimuha. ètò lóore jù nínú àwọn iṣẹ́ tẹ́rù bá ń ṣe. òun náà lèyí tó lùwà bá fún láti yọrí rẹ̀ ṣe. the best of all works is the one with good end. èyí ló wá mú gbogbo àwọn elétò Nasfat Radio ni wọ́n fi ń ké sí gbogbo ẹ̀yin mùsùlùmí. ẹ̀yin èèyàn jankan-jankan. antumul ulama wal jahabis wa shakhsiyatul bariza. wọ́n pè yín síbi àkọ́kọ́ wòlímọ̀tul Qur'an lórí àwọn akẹ́kọ̀ọ́ wọn. it's now the time we celebrate the graduate having gone through teaching and succeeded in several activities which in the end balance their reading skill and made their level of articulation stronger. ètò wàlímọ̀ tá à ń pè yín sí yìí yóò wáyé ní ọjọ́ Saturday 16/10/2021 ní Keller Conference Hotel 800 Florida Avenue ní Washington DC 2002 Gallaudet University. ìjókòó yóò bẹ̀rẹ̀ ní aago 12 ọ̀sán ní aago 4 ìrọ̀lẹ́. guest lecturer ọjọ́ náà ní Fadilatul Muhadir al-Muntazari fi zalika al-yawm. oníwàásí àgbà tá a mọ̀ rí lórí ìjókòó al-Allamatul Imam Abdulrahman Ahmed National Mission Ansarudeen Society keynote speaker ẹni tí ó ṣe yún ní fún wa Honourable Adéoyè Ọmọlẹ́wà US Representative DC chief òṣòjọ́ náà ní bàbá wa àgbà Jalalatu Sheikh al-Mufawwahi al-Imam Abdulaziz Marufuddin Oníkẹ́ National Chief Missioner Nasfat Worldwide. léyìí tá a fi wá ń dúpẹ́ fún àwọn olùkọ́ tí wọ́n dángájá fún àṣeyọrí wàlímọ̀tul Qur'an yìí látòrí Ma'ali Sheikh al-Gitrif wal-Mudir Isa Ayatullah àti al-Ustaz al-Imam Adébíyì Ajibade Muizuddin àti al-Ustaz Abdulsamed Kufariji àti al-Ustaz Malam Abdul Gafar Adélẹ́yẹ Shukran lakum. any enquiry tẹ́ bá ní ìbéèrè fún ọjọ́ náà ẹ lè pe broda Muhammad Abdulkabir Yusuf sórí 84 5821 637 Mr. Sekinot 301 332 26
3718. Alhaja Odufuye ẹ pè wọ́n sórí 973-652-1635. Al-Fuqara wal husn wal ka'aba lan tusibakum antul muhtafilun. Gbogbo ẹni tẹ́ fẹ́ ṣe walimatul Qur'an tẹ́ ṣàṣeyọrí níbi Qur'ani kíkà tó lóṣù mẹ́fà àtọ́dún yìí lọ́dọ̀ àwọn Nasfat Radio Arabic class. Afflictions, depression, infirmity, poverty, rejection, setbacks, tragedies and danger will never have seat in your life. By the grace of Almighty Allah. Al-Fakiru wal husnu wal ka'aba lan tusibakum antum al-muhtafilun. Allahumma amin. Announcers, àwọn olùkéde Nasfat Radio Arabic class 2021. Brothers and sisters in Islam, come and join us to celebrate our successful students. Your presence is highly welcome. Barika re, barika.